Wazoo. Wazoo, kí ló ń jẹ́ tójú ẹ̀ ṣe wá rí báyìí? Ṣé lè mọ̀ pé láti ìjẹta mi ti mi ti jẹun, mọ́mi kò fún mi lóúnjẹ kankan. Mọ́mi ẹ̀ burú gan-an. Owó ọ̀dá mi tẹ láìkí wá. Ò bá rí 20 million báyìí kọ́. 20 million. Màá kọ́kọ́ ra bírẹ́dà tẹ̀wá 19 million. Màá fi 500,000 tó kù. Màá fi mu Pepsi àbí 7-Up. 500 tó kù. Màá fi atékiri, màá gbé lọlé, màá jẹ́ káàkiri. Nàìjíríà ikú tiẹ̀ dára. Mi fẹ́ kúrò Nàìjíríà. Mi fẹ́ máa lọ sí Osun State. Mi lọ síbẹ̀ sí.